Ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí ẹ̀yin èèyàn wa. So báyìí a máa ṣe àlàyé ìdí tí a fi ń lo Python programming language in artificial intelligence engineering. The first reason tá a fi ń lo Python programming language in artificial intelligence engineering is because of what? Its simplicity. Iṣẹ́ tó gba ọgbọ́n ni, tó gba ọpọlọ. So kò wá ní dáa ká wá fẹ́ kọ́ èèyàn ká wá ṣẹ̀ máa wò pé ibo la ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣé ó lè yé ní báyìí tá a bá ní ká kọ́ ẹni yìí? So Python ti yọ irú nǹkan báyẹn, ó ti yọ irú okùn báyẹn kúrò lọ́rùn wa, ó ti yọ irú wàhálà kúrò báyẹn lọ́rùn wa, because òun gan jẹ́ language tó ṣe kí ni tó yẹ pé ó easy láti learn. So ó jẹ́ kí artificial intelligence engineering ó jẹ́ kó easy láti kí ni láti lè kọ́, láti lè mọ̀. Iṣẹ́ pọ̀ ń bẹ o, kò sí irọ́ o, iṣẹ́ pọ̀ ń bẹ. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ ni, àmọ́ ọ̀rọ̀ tó wà nínú ìwé kọ́bọ̀ yìí ó ṣe kọ́kọ́ fọkànbalẹ̀ pé ìwé tá a lè rà ni. Èyí ṣe ìwé tá a lè rà, a lè rà ìwé kọ́bọ̀ ká wá jókòó tì ká bẹ̀rẹ̀ sí ní kọ̀rọ̀ sínú ẹ̀ àbí ká bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ tó wà nínú ẹ̀. So ní kúkúrú báyìí, Python tún ní vast libraries. What will you say? Vast libraries. Àwọn libraries yìí ni à ń lò láti fi ṣe so many things. And also its readability, that is a very key feature. Readability, and tá bá wò ó sìn, ó máa ń jẹ́ kó fún wa ní ààyè láti ṣe rapid prototyping and experimentation in machine learning and also data analysis too. Yes,